ọbẹ̀ oge lọ́jọ́ ajé. ọ̀rẹ́ mi àtàtà ṣé dáadáa ni gbogbo ilé ńkọ́, ṣé gbogbo ẹ̀ ń ṣọ́kùtù wọ̀wọ̀? A mà kú ọdún yìí o, bó tiẹ̀ jẹ́ pé ẹ fi síkìn yín dè mí, ẹ ti jẹ gbogbo ẹ̀ tán, àmọ́ kò burú, a ṣáà dúpẹ́ tí a rọ́dún yìí láyọ̀ àtàlàáfíà. ẹ̀mí wa tó dẹ̀ rí ìbẹ̀rẹ̀ ọdún yìí iná là á ròpin ẹ̀ lágbára Elédùmarè. àmọ́ o ọ̀rẹ́ mi, nǹkan kan ni mo fẹ́ sọ o, wípé kó o má fàròyé bẹ̀rẹ̀ ọdún yìí o. Elédùà tó fún ọ láǹfààní tó fi rọ́dún tuntun, ọpẹ́ ló yẹ kó o fi bẹ̀rẹ̀ lọ́wọ́ onítọ̀hún. má ràròyé lọ́dún yìí. ṣé o mọ̀ pé ọ̀pọ̀ àròyé ò kágbọ́n, afẹ́fẹ́ ní ń gbé lọ. ọ̀rẹ́ mi, dúpẹ́ tiẹ̀, dúpẹ́ ibi tó wà, dúpẹ́ pé o tiẹ̀ wà láyé, o wà láàyè láti rí ọdún tuntun. ṣé o mọ̀ pé àwọn kan lọ́jọ́ bẹ̀rẹ̀ ọdún tó kọjá tá à rí wọn mọ́, àwọn kan la sì tún jọ ké happy new year on the first. wọn ò sí láyé mọ́ lénìí, àmọ́ ìwọ wà láyé, o wà lálàáfíà, o lè jẹun, o tún lè mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, o tún lè máa wò mí ní wákàtí ọ̀wọ̀. kí ló dé tó wà nílé dúpẹ́ fẹ́ni tó dá ọ sí? ọpẹ́ ló yẹ wá o, ọpẹ́ ló yẹ wá nígbà gbogbo. ṣé o rántí orin Yorùbá tó ní pé ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà máa dúpẹ́ ló tọ́. ọpẹ́ ló yẹ wá nígbà gbogbo o. ọ̀rẹ́ mi, dúpẹ́ tiẹ̀. ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, o ṣáà tún pè sókí báyìí ní ọbẹ̀ oge tí mò ń tà. á tún máa ríra lọ́jọ́ mi ọjọ́. ọbẹ̀ oge lọ́jọ́ ajé.